Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akabo sí bí ètò wa lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ, òun náà ni a sọ fún wa pé tá ń pè ní ìdarí àsìkò, ìmójútó àsìkò ní ẹ̀sìn, òun náà ni kó já sí pé ní nínú life wa fọmọ èdè ènìyàn, òun náà ni kó já sí pé ní yóò lè control rẹ̀, yóò sì lè ní nǹkan kan tí ń ṣe nínú àsìkò. So yóò sì jẹ́ nǹkan tó ṣe pé ní yóò ogún sì tún gbọ́dọ̀ jẹ́ nǹkan tó pé ní ó ní iltizam. Ó ti wọ́n pè ní iltizam náà ni pé ní mo fẹ́ ṣe nǹkan báyìí lásìkò báyìí kó sì síbẹ̀ lásìkò náà. Ní kò ní mọ̀ fi àsìkò kan tí ó wà máa lọ lára di àsìkò míì. Ó ti so téèyàn bá ti ní azmu láti ṣe nǹkan, ó gbọ́dọ̀ wà focused and determined. Tó bá ti wà focused tó dẹ̀ wà determined, ìtumọ̀ ẹ̀ ní pé ní ń gbọ́dọ̀ achieve nǹkan kan báyìí láàrin wákàtí méjì. Ó ti so kò sí bí nǹkan kan mìíràn sì lè wá tí ó fẹ́ bá àsìkò jẹ́ mọ́ lọ́wọ́. So irú ẹni bẹ́ẹ̀ rí pé ní yóò ṣe rough doni, yóò kò ní kàkún, kò ní tẹ́tí sí. Tí wọ́n lè gbọ́ pé nínú àwọn ẹni síwájú, nínú àwọn afáàní ńlá, agbọ́nú wọn náà tó ṣe pé tí bá ń kọ tírà lọ́wọ́ ni àbí ń ka tírà lọ́wọ́ ni. Tẹ́nìkan bá dé tó lóun wá bá lálejò, nígbà tó bá ti rí pé kò tiẹ̀ yà sóhun, òun gan náà dìde yóò máa lọ. Torí ẹni tá a bá lálejò tá bá ṣe ń bá sọ̀rọ̀ náà ní kọ́ nǹkan, bá ṣe ń bá sọ̀rọ̀ náà ní ka nǹkan. Láti máa wọ̀ pé ẹni gan náà ti máa fẹ́ lè wípé ó dà pé èmi gan mo fẹ́ bá àsìkò ẹni yìí jẹ́. Hádà huwa sha'nu haula. Ìṣesẹ́ àwọn ẹni rẹ̀ òye kan jẹ́ pé ní tó ṣe pé ní ó ti ṣe tán láàrin wákàtí kan, láàrin 10 program yìí pé lẹ́yìn láti 10 sí 12 mo ní láti ṣe nǹkan kan báyìí. 10 bá báyìí 10 dé báyìí ǹjẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣe tó fẹ́ ṣe báyìí, ẹnìkan bá kanlẹ̀kùn. Wọ́n ní iná mo kò ní kó wá ké bóò ni bóòlẹ̀ ó bá dárò yé lẹ̀. Kàkà kí n tètè sọ fún yín pé àwa tó lọ́ lọ́wọ́ bá àsìkò yìí ó ní tí mo fẹ́ lò fún ṣe lè padà wá ní àsìkò báyìí. So ìyẹn gbọ́dọ̀ wà determined lórí àsìkò, otherwise àsìkò control ẹ̀ ń gbà mí yóò bá di pé kìnìyàn wà dàrú mọ́ lọ́wọ́. Ọlọ́run musta'an bẹ́ẹ̀ sì ń gbóhùn tá à ń ṣe ẹ má jẹ́ ká gbàgbé pé ní à ń tọ́ padà bè lọ́jọ́ wájú gbọ́dọ̀ kíámà ni. Iṣẹ́ tá a fẹ́ ṣe ń gan náà ni tí wọ́n ń pè ní àsìkò, òun gan fúnra rẹ̀ náà bá a ṣe lò sí ta lò fún gan náà ni wọ́n ń pè ní orí àsìkò ẹ̀ control. Tí a bá control àsìkò ẹ̀ tọ́lọ́run bá ní kó lè rí bí manage àsìkò ẹ̀. So àjẹsí pé ní àwọn àǹfààní kan wà ń bẹ tó pé ní ìyẹn ó máa rí gẹ́gẹ́ bí a ṣe fẹ́ gẹ́gẹ́ bí ti ara sọ lẹ́ẹ̀kan. Nínú àwọn àǹfààní tí wọ́n máa rí òun náà ni ash-shu'ur bit-tahassun bi-shaklin 'am. Ash-shu'ur bit-tahassun. Ohun kan tó bá ti ṣe inú rẹ̀ ó dùn pé alhamdulillah tí mo ti rí kíní ìṣe. Àti nítorí pé ní ìgbà míì nǹkan mi yóò fẹ́ ṣe nǹkan ó dà ó lè má jẹ́ nǹkan kékeré báyìí yóò wá dàbí òkè nígbà míì tó bá fẹ́ tó bá mọ rírì àti iye tó fẹ́ ṣe o. Àyè mọ́ tí ì rí ṣe yóò dà gẹ́gẹ́ bí òkè. Tó bá ti wá rí kíní ń ṣe I feel comfortable with alhamdulillah. So òun gan wà pleased sí tó ń ṣe pé ní tó ọlọ́run tí ẹni kì í rí kíní ń ṣe. Nítorí pé kíní achievement ni kéèyàn rí pé mo fẹ́ ṣe nǹkan kó sì ṣe. Ó tún wá ṣe láàrin ìgbà tó dáa in fact ó tún parí ẹ̀ gan kó yàsìkò gan tó pé. Ìyẹn ní fact tó fi já sí pé ní dábàá rí mùsùlùmí ń gbà mí báyìí téèyàn bá ti kírun tásìkò ọ̀run bá ti dé mò ń sọ lásìkò gbàtà bá ti wà lásìkò ọ̀run ara rẹ̀ ò ní balẹ̀ kó máa wọ pé máa ṣe mi látẹ̀gà tí n ti kírun àti ó lè máa ṣe nǹkan kan lọ́wọ́ pé kásìkò ọ̀run tó lọ. So láfi sọ fún ẹ pé ní mùsùlùmí ọlọ́run ti bá design bóòlù ti fẹ́ lo life ẹ̀ bí mùsùlùmí ṣe máa ń wà nìyẹn ní every day. Eléyìí ó sì máa ṣẹlẹ̀ sí láàrin wákàtí at least márùn-ún lójúmọ́. Tásìkò ọ̀run bá ti dé mùsùlùmí gan pàápàá àsìkò ọ̀run ò ní tí èdè tó ti máa prepare kalẹ̀ tí bá ti ń kọ bíi 30 minutes yóò ti wà prepared. Yóò fẹ́ wẹ̀ ní ó fẹ́ sin kankan ni àbò nǹkan mi tí ó sáàdì tó mọ̀ pé yóò dín lọ yóò ti rí pé ó ti wà ní ṣíṣe. Wọ́n gbọ́ ọ̀run àkọ́kọ́ báyìí yóò ti bọ́ sí mọ́sálásí. Wọ́n kírun tó báyìí wọ́n tó lè sábà wọ́n tí ó bá ṣe yóò sáré pọ̀ tó ṣe.
bó ti wà inú rẹ̀ ó dùn pé alhamdulillah pé mo ti kírun. Eléyìí ṣe pàtàkì púpọ̀. Mùsùlùmí tó bá jásí pé ní bí ṣe ń lo láìfù ẹ̀ oye kò kọ́kọ́ náà ní ìrun tí irú eléyìí bá ń ṣẹlẹ̀ sí kó yẹra ẹ̀ wò dáadáa torí pé nínú tí mùsùlùmí kọ́ gbọ́dọ̀ mọ yẹra ẹ̀ wò sí alimutaba àti sọ́njọ́ ní oye daily follow up ó gbọ́dọ̀ máa ní fún ara ẹ̀ wọ́n ti yẹ constantly from time to time yẹ pé ní ṣé tí mo ṣe yìí ṣé mo ṣe rí ṣe sódà so wọn bèrè ta sí tó bá ti yọrọ ọrùn àti àwọn nǹkan tọ́lọ́run ṣe ń dandan fún àbí tó ṣe alójú kòkò ní pé kí a máa ṣe láàrin kòkò tásìkò náà bá ti ń dé mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ rí pé alhamdulillah òun ṣe tí mùsùlùmí bá ti kírun 5 times léèdè inú rẹ̀ ó dùn pé alhamdulillah so mùsùlùmí ló gbọ́dọ̀ mọ̀ wò pé ní ṣé mo sì kírun zori alhamdulillah torí nígbà tí zori fẹ́ tó lẹ́ẹ̀kan mo ń wò pé bóyá mo fẹ́ ṣe nǹkan kan ǹjẹ́ mo ti jáde nígbà tí ansiri fẹ́ dé mo pé à ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ń gbà yẹn so yóò wá wo gbogbo tó bá rí pé alhamdulillah kò sí ìrìn tí mi ò kí lónìí yóò sì dúpẹ́ fọlọ́run ọba so irú ẹni bẹ́ẹ̀ inú ẹ̀ ó dùn yẹn gbàlérò pẹ̀lú pé kéèyàn ní ṣe ọ̀rọ̀ bíi tahassun wọ́n ti yẹ so yóò ní feeling tó ṣe pé ní ọ̀ǹgá náà rí pé mo dúpẹ́ fọlọ́run ọba tó ṣe lè ràn torí pé ní achievement ńláńlá ni kéèyàn jáde kó sì lọ lè kírun àmọ́ ni ẹ wo àwọn oríṣiríṣi ládàtà náà bí o sọ fún wa pé ní bẹ́ẹ̀ fẹ́ tó bá kírun wọ́n ti torí ẹni àwọn kan ògbé ṣe tí mo kàn ra sí láàrin 10 láàrin 15 minutes náà ni mo ti wá gba ládà wallahi yẹn ti rí ládà wájú ọlọ́run bá tó pọ̀ láàrin khatwa kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá anábì sọ fún wa bí ṣe ń gbígbésẹ̀ kan alábìnrin tó bá perform àdúrà àrò ara rẹ̀ dáadáa tó sọ̀rọ̀ ọ̀la dáadáa so ó sì gba mọ́sálásí lọ gbogbo bí ṣe ń lọ láàrin tí ń gbésẹ̀ kan ìgbésẹ̀ kejì kẹta kẹrin títí tó ìdí mọ́sálásí bí ṣe ń gbé kan ìkan mọ̀ pa ẹsẹ̀ rẹ̀ ìkejì ó sì mọ̀ tó ń gbé ga níwájú ọlọ́run ọba sí títí tó fi lọ bẹ́ẹ̀ títí tó tún fi padà tó bá tiẹ̀ tó wà nínú mọ́sálásí tí ń retí ìgbà tí wọ́n kírun nínú ládá tó mọ̀ kọ́ fún ni pé bí ẹni tó ti pín ti wà nínú ọ̀run ni ẹ̀yẹ káwọn náà wọlé ó wá síbẹ̀ láàrin ó kàn sí láàrin 15 minutes bó wà ẹni tó ti pín ní ó farabalẹ̀ ó ké ó tún sàǹfààní ó tún ṣe àfọmọ́ fọlọ́run ọba ó tún ṣe dhikr fọlọ́run ọba tí wọ́n lò nǹkan bíi 30 minutes ẹ̀wọ̀n ládá tẹ́niyẹn ti gbà wọ́n ti yé so ohun tá a fẹ́ fàyọ náà ni pé ní ọlọ́run gangan fúnra rẹ̀ ti bá mùsùlùmí design bó ló fẹ́ lo àsìkò ẹ̀ àwa tètè kọ́gbọ́n láàrin ìyẹn kò sí ní tá a bá ń ṣe lọ́wọ́ ìwà níbi iṣẹ́ ni àbẹ́ni tí tá a bá ṣe níbi iṣẹ́ nígbà tá a bá wà níbi iṣẹ́ náà a gbọ́dọ̀ rí pé ní èèyàn mójútó tó jẹ́ nǹkan àti ìtọ́ ọlọ́run ọba á padà tuntun sọ fún wa nípa ìmójútó ọ̀rọ̀ ọlọ́run ọba àti ìmójútó tó ń tá a wá ṣe láyé tó ṣe pé ní lágbàdà wá dé bá lọ́rùn tó sì ní í ṣe pẹ̀lú àsìkò wa. gẹ́gẹ́ bákan náà qada waqtin akbar ma'al aila téèyàn bá fi àsìkò ẹ̀ lẹ̀ tó bá rí àsìkò ẹ̀ manage yóò rí time tó fẹ̀ dáadáa láti spend pẹ̀lú àwọn family tó rẹ́ lómi àti weekend ni o àti kò sí weekend gbogbo ẹ̀ ibi iṣẹ́ ní lò sí so àwọn family wà ní wọn ní jàǹfààní pé káwọn tiẹ̀ ní fẹ́lẹ̀ pé àtọ̀ ọkọ àwọn wà ní àràǹdè o káwọn tiẹ̀ rí bàbá àwọn kò wá ní sí fún un bá ti wọlé láàrin ìṣẹ́jú márùn-ún báyìí ó ti tún jáde mo dà kíní kan àì ní mítìnì kan a sì ní kíní kan iṣẹ́ kan tó yẹ ká parí a sì ní kíní kan títí yóò wá dàbí pé bóun ló fẹ́ bọ́ ayé ni bẹ́ẹ̀ sì ni kò lè rí bẹ́ẹ̀ so gbogbo àsìkò kọ̀ọ̀kan ló ní iṣẹ́ kọ̀ọ̀kan ló ní àsìkò tiẹ̀ àsìkò kan bẹ́ẹ̀ sì ni àsìkò kọ̀ọ̀kan náà ló ní iṣẹ́ ti tiẹ̀ ó dà ń gbà mí lọ́dọ̀ mùsùlùmí oorun lásán nígbà míì ládàá tó níwájú ọlọ́run ọba a padà sọ nínú tó lè tó pé mùsùlùmí ó gbọ́dọ̀ islamize life ẹ̀ pátápátá gbogbo life ẹ̀ pátápátá kó sọ ọ́ di wípé alhamdulillah ìbádà ní fọlọ́run ọba nítorí pé ní tó bá ti wà bẹ́ẹ̀ yẹn ni ó fi tún dàbí ẹni yóò fi já sí wípé ní gbogbo life ẹ̀ látòkè délẹ̀ àti iye tó sùn àti tó kàn jókòó lásán àti iye tí kàn rẹ́rìn lásán yóò kàn sáré pé ládàá ni wọ́n fi kọ́ fóun tọ́lá ló jásí pé ní mùsùlùmí adúpọ̀ fọlọ́run bàbá ọlọ́run ti sọ wá ní mùsùlùmí àwọn oore oríṣiríṣi tí wọ́n ń tara àwọn kankan kéékèèké jáde wá ọlọ́run bá gbé kalẹ̀ fún wa nínú ẹ̀sìn so that ká lè máa benefit
gẹ́gẹ́ bákan náà yóò tún ní àsìkò fún ara ẹ̀ láti fi lè develop ara ẹ̀ náà àwọn àǹfààní tí ń bẹ ń bi kí a bá lè manage àsìkò ẹ̀ nìyẹn òun gan fún ara ẹ̀ yóò ní time láti fi develop ara ẹ̀ bóyá intellectually ni o bóyá in any aspect educationally ni o nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ ni o spiritually ni o nípa ọ̀rọ̀ pé bóyá ní fẹ́ máa dàgbà síwájú Ọlọ́run bá nínú ẹ̀mí àti oríṣiríṣi àwọn kankan wọ́n ti yé gbogbo ọ̀nà téèyàn fi ń lo láìfọ̀ ẹ̀ téèyàn bá rí pé òun rí bí manage àsìkò ẹ̀ yóò rí pé ní àǹfààní eléyìí yóò yọ jáde yóò mọ̀ ṣẹlẹ̀ sí nítorí pé kí ni ẹni tó ṣe pé ní ó ti àdádà ó ti rọra ó ti ètò tó fẹ́ ṣe nǹkan kan tó yẹ kó ṣe yìí láti nǹkan bí aago 9 láàárọ̀ yóò sì parí ẹ̀ ní aago 12 ó wá wò pé ní ọkẹ́ ó yẹ kí n bá bẹ̀rẹ̀ kí ní aago 9 aago 12 ilé kí n parí bọ́tù ó yẹ kí n fẹ́ try bí n ṣe gbìyànjú bí n ṣe parí ẹ̀ ní nǹkan bí aago 11 ààbọ̀ so fortunately ó parí ẹ̀ ní nǹkan bí aago 11 tó wá parí ẹ̀ ní aago 11 yẹn bó ṣe parí ẹ̀ láago 11 gbogbo ohun tó yẹ kó ṣe náà ló ti ṣe débi pé ní òun náà rí pé yà mo parí kíní successfully so wákàtí kan tó kù ṣe pé ní ó ti yọ́lẹ̀ fún mi ní ètò ṣe pé ní yóò rí lò tó bá wọ pé abóyá láàrin 30 minutes tó mo ti sì nílẹ̀ yìí jẹ́ sọ́dọ̀ fi ka sọ́fà kan kí n sọ́dọ̀ fi ka a page nínú ìwé kan àbí tíra kan yóò ra àǹfààní so I develop ara ẹ̀ in terms of kí ló ń pè spirituality àbí kó tó wọ́n ní other aspect ní bí a kò kàn sáà sí gẹ́gẹ́ bí eléyìí náà ni kò bí a kò kàn sí àdékìrì díẹ̀ kò tún fi súnmọ́ lọ́wọ́ ọba àbí kò kàn tó ń wò bóyá kò tún fi rí nǹkan kan míì gan pàápàá financially gan pàápàá ó lè ṣẹlẹ̀ síbẹ̀ so láàrin àsìkò tó rọra fílẹ̀ àsìkò tó ṣe pé ní ó possible fún ni láti tún fi jàǹfààní yẹn fún nǹkan kan míì so yóò lè fi develop ara ẹ̀ like self improvement yẹn pé ní yóò fi lè ní at-tatawwur adh-dhati gẹ́gẹ́ bákan náà yóò mọ̀ ní injaz al-ahdaf òun ni pé ní yóò lè achieve tí yẹn bá lè achieve àjẹsùkú ní o ti rí àsìkò ẹ̀ manage nìyẹn so tá a bá padà dé a padà máa bá yòókù lọ assalamu alaikum warahmatullah.